àwa ọmọ ọba tẹ́ wà níkàlẹ̀ àtàrà bẹ́ẹ̀ a kí bàbá mi Olúwo tilẹ̀ wò ọba Abdulrasheed Adéwálé Àkànbí àwa fi wọ́n kí gbogbo ọba agbègbè pátá gbogbo ibi tí wò dé pátápátá Ìwó Òkè, Ìwó Àtẹ, Ìwó Òsìn, Ìwó Àgúrá, gbogbo ibi tí wò tán dé pátápátá a fi kí wọn pé àjọṣe wa ò ní bàjẹ́ o. Wọ́n wá tara rẹ̀ mo kí bàbá mi Ọ̀jájá Ọ̀tẹ́mọ́lẹ̀ Tẹ́mẹ́ní Òkúnmọ́lósùn Kúnmọ́láta Ọ̀jámọ́lókó láàlà sọnù. Mo kí bàbá mi Ọ̀wọ̀ Adé Aláàfin tuntun nẹ́nẹ́ ikú bàbá yèyé kọ́lọ́wọ́n bá ní lọ́rẹ̀ mi wọn. Láì dé ìnà pẹnu iṣẹ́ tí wọ́n rán mi ni wípé ńbo la ti wá ìyìn sì ní sọ kọjá tí àwọn bàbá mi fi lé mi lẹ́nu pé ibi tá a ti wá rèé. Kò síyèméjì ń bẹ pé Ifẹ̀ la ti wá. Láti orí Tẹ̀lú tó jẹ́ ìpìlẹ̀ wa níwò. Tẹ̀lú tá a sì ń sọ yìí ọba lọ́ràn nífẹ̀ẹ́ ni bàbá ẹ̀. Ìyá rẹ̀ àrọmọdọ́mọ Ògbóòrú tó tẹfẹ̀ ọ̀dàndó ni à ń pè ní Lúwo Gbàgìdá nílé Òwòdò nífẹ̀. Kí ló fà á tí ìyá fi di ọba ní Ifẹ̀ gan-an? Ẹ rí i pé kò sí nínú àṣà ilẹ̀ Yorùbá kí obìnrin ó di ọba, ṣùgbọ́n a rí kan nífẹ̀ a sì rí kan lọ́yọ̀ọ́. A rí Lúwo Gbàgìdá nífẹ̀ a sì rí ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn lọ́yọ̀ọ́. Kí ló wá fa tìyá wa Lúwo Gbàgìdá? Ẹ rí i wípé mo sọ wípé àrọmọdọ́mọ Ògbóòrú ni. Ògbóòrú ló pẹ́ lórí oyè títí tó Ògbóòrú òkú mọ́ tó fi jọ bàbá mi kan ní ilẹ̀ Ìwó tí wọ́n ń pè ní ọba Àwáyé Èkú, ọba Muhammadu Lámúyè. Ni àwọn ọmọ bá kánjú pé ńgbò làwọn ó tó débẹ̀ ni wọ́n bá fi ọgbọ́n yẹjú Ògbóòrú. Ìgbà tí wọ́n yẹjú Ògbóòrú tán wọ́n wá rí i pé ọba tí wọ́n ń jẹ nífẹ̀ kò pẹ́ kó tó máa kú mọ́, wọ́n dífá wọ́n ní ẹ lọ rèé wá àrọmọdọ́mọ Ògbóòrú kẹ́ ẹ fi sórí oyè. Gbogbo ọkùnrin Ògbóòrú ló ti kú nífẹ̀ nígbà náà. Ẹnu àrọmọdọ́mọ rẹ̀ tí ń bẹ nífẹ̀ nígbà náà ni ìyá wa Lúwo Gbàgìdá tó lọ́kọ nílé ọba lọ́ràn. Nàbà ní ńgbò ti jẹ́ pé àrọmọdọ́mọ rẹ̀ náà ni ẹ jẹ́ ká fi sórí oyè ni wọ́n fi fìyà sórí oyè. Ìgbà tí wọ́n wá fìyà sórí oyè ọmọ rẹ̀ tó bí fún ọba lọ́ràn Tẹ̀lú ní ìgbà ìwáṣẹ̀ bí bàbá bá kúrò lórí oyè ọmọ rẹ̀ ni yóò bọ̀ sí orí oyè padà. Ni wọ́n wá wò wípé ká bá ní ká fi Tẹ̀lú sórí oyè padà tí Lúwo Gbàgìdá bá sí tó bá síra tán a ti bọ́ sí ẹsẹ̀ míì nù, a ti bọ́ sí ẹsẹ̀ ọba lọ́ràn, a ti kìbọnú ìran oyè ní Ifẹ̀. Ni wọ́n fi wá ní pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí o, ìwọ Lúwo Gbàgìdá tó bá mọ̀ pé o fẹ́ kọ́mọ rẹ̀ ó jọba gbádé fún un kó lọ tẹ̀dó sí ibòmíì ni o. Níyà wa Lúwo Gbàgìdá bá fi gbé adé fún Tẹ̀lú pé kó lọ fi jọba sí ibòmíì. Wọ́n dífá
Ifá sọ fún wọn pé tí wọ́n bá débi ẹyẹ tí ń sọ̀rọ̀ bí èèyàn ni kí wọ́n tó dádé. Ẹyẹ wo ní sì ń sọ̀rọ̀ bí èèyàn? Òun náà ni ẹyẹ Ayekooto. Ní Tẹ̀lú bá kúrò, ìtẹ̀dó Tẹ̀lú àkọ́kọ́ ní Ògúndìgbàró. Ṣùgbọ́n nígbà tí wọ́n dógúndìgbàró, wọn ò bá ẹyẹ tí ń sọ̀rọ̀ bí èèyàn ń bẹ̀. Tẹ̀lú ọ̀dádé. Ọba bíi àwọn aṣáájú la lè pè wọ́n torí wọn ọ̀dádé bíi 4 ló wọlẹ̀ sùn lógúndìgbàró. Ìgbà tí wọ́n kúrò lógúndìgbàró, wọ́n padà wá sí Ẹrùnmú lẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn. Ẹrùnmú ni wọ́n tẹ̀dó sí, ṣùgbọ́n àìrí omi ń dà wọ́n láàmú ní Ẹrùnmú. Tó bá ti dàsìkò ẹ̀rùn, wàhálà rírí omi ó ń fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ wàhálà ṣe. Ìyẹn tún fà á kí wọ́n tún gbéra kúrò l'Ẹrùnmú, kí wọ́n tún máa tẹ̀síwájú sí. Wọ́n tẹ̀síwájú, wọ́n padà dé ẹ̀gbẹ́ Ẹ̀wó. Ti di ara Ìwó lónìí tá à ń pè ní Igbó Oríta. Igbó Oríta yẹn ni wọ́n ti pẹ́ díẹ̀, tó jẹ́ wípé ẹni tí ń ṣàdarí wọn nígbó Oríta níjọ́ náà lọ́hùn ni wọ́n ń pè ní Jíkànmù. Jíkànmù yìí ni wọ́n ń ṣàárẹ̀ lọ́wọ́ tí wọ́n tún fi dífá wípé ìkọ̀ọ̀kan lẹ́ẹ̀mọ kú tẹ́ bá ti débi tẹ́ ń lọ. Jíkànmù yìí ni wọ́n wá gbé nínú àárẹ̀ rẹ̀ tí wọ́n tún tẹ̀síwájú nínú ìrìn àjò wọn. Ìgbà tí wọ́n dé ibi tí à ń pè ní Adẹ́kẹ́ lónìí lójú odò yẹn gangan ni Jíkànmù dákẹ́ sí, ni wọ́n bá ń pè ní Ọba Dákẹ́. Wọ́n tẹ̀síwájú láì ní gbà wá lásìkò ni wọ́n fi wá dé ibi tí Odídẹrẹ́ gangan wà tá à ń pè ní Ìwó lónìí. Ẹni tí ń ṣáájú nígbà náà, nígbà tí Jíkànmù tó síwọ́ ọṣẹ́ tán, òun là ń pè ní Pàárín Olúmádé. Pàárín ni ó wá gbà wípé a ti débi tí Ifá ti ní ká dádé. Pàárín lọba àkọ́kọ́ tó kọ́kọ́ dé adé tá a gbé kúrò nífẹ̀. Pàárín ọ̀hún ni wọ́n sin sí ilé Ìnàpẹ́nu. Ìpìlẹ̀ wa Ifẹ̀ ni, kódà tó fi dórí bàbá mi Tádéṣe tí wọ́n jẹ. Tọ́ba bá ti jẹ níwò, dandan ni kó fìrùkẹ̀rẹ̀ ránṣẹ́ sí Ifẹ̀ lọ́dọ̀ bàbá rẹ̀ tó bí Ọba Lọ́ràn. Ṣé ẹ mọ̀ wípé adé ìyá wa ládé, adé Olúwo Gbàdídá, òun ládé tá a dé. Kò sí bọ́ ọmọ sì ṣe lè kàǹkà tó. Lóòótọ́ Ọba Lọ́ràn tá à ń sọ yìí, ìjòyè pàtàkì ní nífẹ̀ nígbà náà. Ṣé ẹ sì mọ̀ pé bí èèyàn bá ti di ọba, ó tún ti tóbi ju ìjòyè lọ. Gbogbo wa náà là á sì mọ́ gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ kí ọmọ wa kó tóbi jù wá lọ. Ìran Tẹ̀lú ti padà tóbi ju Ọba Lọ́ràn lọ nítorí wípé ó ti ń dé adé ìjòyè sí ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bó ti wù kí ọmọ ó tóbi tó, kò ní tóbi ju bàbá ẹ̀ tó bí lọ o. Ọba Lọ́ràn ló bí Tẹ̀lú. Kò wá sí ìtàn kan tó lè tẹ ìtàn tá à ń sọ ìrí lọ́dọ̀ àwọn bàbá tiwa tó bí wa. Kò sí ìtàn kan tó lè pa ìpìlẹ̀ wa rẹ́. Gbogbo ìtàn kítàn tí bá tún wá lẹ́yìn eléyìí, àhesọ ọ̀tàn ni o. A lè rí ń tá yọ kúrò nínú ìtàn, a lè rí ń tá fi kún. Èyíkéyìí tá a bá rí ká yọ kúrò ńbẹ̀, èyíkéyìí tá a bá rí ká fi kún
kò mú wa kúrò lọ́mọ ọba lọ́ràn nífẹ̀ẹ́ kò sì mú wa kúrò ní pé adé Ọọ̀ni tìlúwo gbàgídádé ńláńdé kò mú wa kúrò ńbẹ̀. a sì rí wípé ọ̀rọ̀ kan ń jà rìnrìn lórí atẹ́gùn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. a kí bàbá wa Ọọ̀ni Ọ̀jájá Adéyẹyè Ẹnìtàn. Bàbá gbogbo wa ni, Ifẹ̀ ni orísun gbogbo wa, ṣùgbọ́n bàbá tó bímọ líle ló bímọ tó dẹ̀. Mo rántí ní ọdún kan bàbá Awólọ́wọ̀ wọ́n wá ṣe campaign nìbàdàn, wọ́n ń sọ̀rọ̀ lọ, wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí, èmi ni bàbá yín, ẹ̀yin lọ́mọ mi. ọ̀pọ̀ ẹ̀yà lẹ́nìkan bá pariwo pé wọ́n ti rẹ́ àpò òun o, wọ́n ti kówó òun lọ o. ṣe ẹ̀ sì mọ ẹ̀yin oníròyìn lẹ́ wá gbé gbohùngbohùn sí bàbá lẹ́nu pé bàbá ẹni ẹ̀yin ni bàbá gbogbo àwọn ọmọ tí ó wà ń bí, àwọn tí wọ́n rẹ́ àpò náà sẹ́yìn ni bàbá wọn. bàbá wa farabalẹ̀ dáhùn, wọ́n ní bàbá tó bí ọmọ tó dẹ̀ náà ló bí ọmọ tó lè, ọmọ ìrìnà kan náà. ibi tá a lè fi ṣìpẹ̀ fún bàbá wa ni pé a kí wọn pé wọ́n kú sùúrù. sùúrù wọn fi hàn wípé agbádá àgbàlagbà tí wọ́n wọ̀, wọ́n kàn ń wò wọ́n lọ́mọdé ni. agbára àgbàlagbà, ara àgbàlagbà ní ń bẹ lára wọn tó tú agbádá náà wọ̀, torí rẹ̀ lágbádá àwọn ò fi wọ́lẹ̀ lọ́rùn wọn. àìwọ́lẹ̀ lọ́rùn wọn agbádá wọn ló jẹ́ kí wọ́n máa ṣe bí wọ́n ti ń ṣe hùn. bàbá wa rí ọmọ tí ń wọ́lẹ̀ lọ́rùn ẹ̀ nínú àwọn tí wọ́n wọ agbádá bàbá wa, kò sí ní tó burú ká bá kó lọ́wọ́. bàbá wa rí i pé kò ní gba kíkó, ká bá gé létí kó lè bá ṣe déédéé rẹ̀. àti kíkó lọ́wọ́ àti gígé létí, èyí tó bá yẹ nínú rẹ̀, gbogbo ọmọ ọba tí ń bẹ níwò á ní wòran o. tó bá jẹ mọ́ kíkó lọ́wọ́ á kó lọ́wọ́, tó bá jẹ mọ́ gígé létí á gé létí tí ó wà ṣe déédéé. àti bàbá wa Ọ̀jájá lẹ́ẹ̀kan sí ogbó kábákábá ló gbó àwọn àgbórákòrò ní tìgbín, jẹ́ẹ́jẹ́ lọ́kọ́ gbó, jẹ́ẹ́jẹ́ làdágbó, bálẹ̀ ò bálẹ̀ àdán kì í rọ̀, wọ́n fọwọ́ páwú, wọ́n fèrè gìjòbè. àṣẹ bẹ́ẹ̀ fún bàbá mi Olúwo tilẹ̀ wò kó rí bẹ́ẹ̀ o. ọlá aláwọ̀ làkú wá tá àbọ̀ mi rèé o. ọmọọba ìtẹ̀síwájú wo lágbà. ìtàn tí ọ̀gá mi ọmọọba Adélọ́dọ̀ Ọ̀tún wò sọ yìí, ẹ̀yin bàbá wa pátápátá, mọ́gàjí ní ìdílé kọ̀ọ̀kan àti mọ́gàjí nínú ilé kọ̀ọ̀kan àti gbogbo ohun tí ń jẹ́ ọ̀dọ́ pátá ọlọ́mọọba nílẹ̀ Ìwó àtàgbègbè ẹ̀. sétà yìí ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, ẹ jẹ́ kí gbogbo wọn nawọ́ sókè. bẹ́ẹ̀ ló ṣe rí. ẹ wá já fún ọmọọba Adélọ́jà Ọ̀tún wò àtẹ́wọ́ kó rìnlẹ̀ dáadáa. àti yọ̀ǹda yín. nígbà tí